ba ti fo sunday irawo eyo kan ninu irawo meta ti mo fe daruko yi ko si bo se fe se alanta ko kan yo ma dide si o yala ni ibise re ni ko paro ibise ko se kuro ladugo kan ko ko sadugo kan ko si bo se fe se alanta ko kan yo ma dide si o ni bikibi to ba nde in fact ko sa kuro ni Africa ko lo si America ko lo si Europe alanta ko kan yo ma dide si o ti yo ma gbogun ti o ni bikibi ti o ba wa ti o ba ti fo sunday eyo kan ninu rawo meta ti mo fe daruko yi to ba fo sunday awon ta bi lati November 23 titi to fi de December 22 to ba fo sunday awon ta bi lati July 23 titi to fi de August 22 to ba fo sunday awon ta bi lati March 21 titi to fi de April 19 se ri eyin irawo ina mete ta yi ko si bi e se fe se laye eni ko sha dide to ma gbogun ti yi ni bikibi ni agbegbe ibi te ba wa koda ko je ni bi se in your lifetime ni ke ma paru e eni ko sha ma dide to ma dide ogun ti to ma gbogun ti yen kakaka ni in to wa se kayefi ninu oro yi ni wi pe eyin irawo yi e o kin fura ni awon ti won ma wa gbogun ti yi yi se eyin o ri wi pe nigbeyin gbeyin nigbeyin gbeyin in ti olodumare tun ma wa pada se fun yin ore ailero ni o sugbon ni igba ti eniyan ba n gbogun ti yin o ma wa fe ti yin go o ma n fa ipalara pupo fun yin de bi wi pe o ma n fa ironu wi pe ah iru aye wo le wa wa yi e ma beru fun iwo to ba fo sunday kan ninu rawo meteta yi ti iru e ba n se lowo lowo ma beru bi a ti yan fun o lati odi orun wa niyan kadara ti eyin irawo meta yi ba wa niyan iwo ta ba bi to ba fo sunday won ta bi lati November 23 titi to fi de December 22 iwo ni irawo inu atupa ta pe ni Sagittarius to ba fo sunday won ta bi lati July 23 titi to fi de August 22 iwo ni irawo inu to ngbona riri ta pe ni Leo to ba fo sunday won irawo ta bi lati March 21 titi to fi de April 19 iwo ni irawo inu to kan yanran ta pe ni Aries eyin irawo meteta yi olola ni yin asiwaju ni yin eyan pataki ni yin awon eyan ma nferan yin o eni eran ife lara sugbon be se wa ni eran ife ni ara to bi gbogbo e tun se ma yiju pada nigba miran o ma nje kaye fifun yin lati ma gbo awon ashiri irawo yin e ma follow page yi lati download eyike video to ba wun yen subscribe sori YouTube channel ni Jerry T irawo 1 how to ma pade ire